ṣe bí tírọ́ọ̀kì mẹ́rin márùn mẹ́fà bíi 50,000 ti wọlé ń bẹ ọmọ ìgbàjọ gan èèsì wọn á jẹ ó yé gan yé gbóúnjẹ sórí tébù rẹ á dẹ̀ tún máa ràn lọ́wọ́ ìyẹn anyway sáàyè lónìí àmọ́ ọ̀rọ̀ wà mo dúpẹ́ púpọ̀ o mo dúpẹ́ ọ̀rọ̀ ìpọ̀nlẹ̀bẹ̀tẹ̀ màá dá ọmọ bẹ́ẹ̀ rán thank you very much. ẹ bá wa pàtẹ́wọ́ fún wọn o. All right, we are using this opportunity to appeal to all our sons and daughters watching us all over the world, and you have business doing outside. We are inviting you to please come home and domesticate your business, and God will prosper it in Jesus' name. It's not all about money. You may not make much at the initial stage, but we ní alákọ̀ọ́kọ́ máa wáyé wọ́n á forúkọ sílẹ̀ lọ́dọ̀ sẹ́kítì wa ní IDA àwa kọ́ wọn lọ́fẹ̀ẹ́ Ọlọ́run á ràn wá lọ́wọ́ o. Àwọn èèyàn mi tó kù wọn sí ń bí ní panel tèmi, so we move to the other side. Thank you very much. Ẹ̀wẹ́rẹ́ lélẹ̀ o, ẹ̀wẹ́rẹ́ lélẹ̀ o. Mo kí ẹ̀yin bàbá wa pé ẹ kú àtàrọ̀ o, ó lè bá a dáa náà ní o, Ọlọ́run á jẹ́ ká ṣe àṣeyọrí o. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó fi ń sọ̀rọ̀ látàárọ̀. Wọ́n ti ń sọ̀rọ̀ lórí ọ̀pọ̀lọpọ̀ topic ní sọ̀rí bẹ̀ẹ̀ni sọ̀rí tí a fẹ́ sọ̀rí lórí sí yẹn ohun gbogbo ló wà important jù cooperative society and microfinance òun ló wà most important to business survival. In fact recently International Labour Organization ó sọ pé with the recent spate of unemployment táwọn èèyàn ò níṣẹ́ mọ́ people are becoming entrepreneurs. I'm not saying the entrepreneurs don't dash around. The major problem now is how to get funding. Get funding is very crucial to survival of business. So our microfinance on them for low one cooperative. But as we said earlier, our cooperative now the challenges. The comes from our way on low. Come at the padà either to poor sales tẹ́pọ̀ àwọn farmers bóyá wẹ́dà ọ̀dà owó san tàbí káwọn kan kọ́ owó yẹn fún ìgbé kóta tiwọn lára national cake nìyẹn so ó ti ń jẹ́ kí àwọn cooperative kọ̀ọ̀kan máa fail ká máa discuss ṣe ní sàbàbà ṣe ń lọ síwájú ó ló fi fa ẹ tó fẹ́ bá a sọ̀rọ̀ next yìí Prince Ọlá Oyèyámíbọ́lá Tẹ́wọ́gbadé coordinator ọmọ wa òkè odò cooperative society cooperative society from what we are seeing here ó dà yẹn pé cooperative society wọn ó wà very successful pé wọ́n ṣe dáadáa gan a fẹ́ bèèrè lọ́wọ́ pé ọgbọ́n wo làwọn ń dá sí tó fi lè control àwọn members wọn because some of the challenges don need ni pé how to control the members of cooperative society to comply with those regulations so wọ́n á fún wa ní ideas bóyá wọ́n lè help wa àtàtàfẹ́ fún cooperative society níwájú àwọn future wọ́n ṣe máa ṣe kúrò please allow me. ẹ̀wẹ́rẹ́ lélẹ̀ o ẹ̀wẹ́rẹ́ lélẹ̀ o ẹ̀wẹ́rẹ́ lélẹ̀ o lákọ̀ọ́kọ́ mo dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run tó fún mi ní àǹfààní láti wà ní ibí lónìí mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó ti kọ́kọ́ sọ̀rọ̀ síwájú oore ọ̀fẹ́ láti òkè wá tí ayé ẹnìkọ̀ọ̀kan nílò Ọlọ́run á fi fún wa. Ìlú Ìgbàjọ ó jẹ́ ìlú tí mo fẹ́ràn gan láti ilẹ̀ láti ìgbà tí mo ti wà ní kékeré ni mo ti fẹ́ràn ìlú yìí. Ó tó àkókò kan iṣẹ́ ajé gbé mi kúrò ìgbà tí iṣẹ́ ajé gbé mi kúrò tí mo wà ní ilẹ̀ Ìgbò mo ti máa ń rò pé tí Ọlọ́run bá fún mi lórí ọ̀fẹ́ tí ẹlẹ́mìí ò bá gbà á tí mo bá ti ń súnmọ́ márùndínlọ́gọ́ta mo ń padà bọ̀ wá sílé ṣùgbọ́n rírò ní tènìyàn ṣíṣe ní ti Ọlọ́run mi ò tilẹ̀ tí ìpàdọ́ta gan tí mo fi délé
ó lérò pé mo ti wà nílé nísìn ọdún yìí ló máa mú ní ọdún kẹjọ tí mo ti wà ní Ìgbàjọ. Mo dẹ̀ dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run pé mi ò kábàámọ̀ pé mo wá sílé torí pé ìgbà alé mi ò ń lé sí i, àwo ibẹ̀ náà dẹ̀ lé sí i. Mo dẹ̀ dúpẹ́ pé ìgbà tí mo dé Ìgbàjọ Ọlọ́run fún mi lórí ọ̀fẹ́ láti pakún ẹwà ìlú Ìgbàjọ. Mo pakún ẹwà ìdílé mi, mo pakún ẹwà gbogbo ọmọ wa àti ìlú Ìgbàjọ lápapọ̀. Ó dẹ̀ ń fi àsìkò yìí gbàdúrà pé orí ọ̀fẹ́ náà Olúwa ò ní ká kúrò lórí mi láéláé. Kí n má fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjò, gbogbo ohun tí wọ́n ti bá wa sọ látàárọ̀ tá a bá wo gbogbo ẹ̀ dá lórí owó. Tá a bá dẹ̀ wò nǹkan méjì ló máa ń dá wàhálà sílẹ̀ lórí ọ̀rọ̀ owó. Ìkíní nínú ẹ̀ ó ní ìfọkàntán tí olóyìnbó ń pè ní trust. Ìkejì ó ní àìṣàkóso owó yẹn. Àwọn tó wà ní ìgbọ́nu owó báwo ni wọ́n ṣe ń ṣe ìṣàkóso ẹ̀. A dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run ní ọmọ wa òkè òde. Nígbà tí èmi délé a bá wọn lẹ́nu ẹ̀ ṣùgbọ́n ó mẹ́hẹ díẹ̀ nígbà yẹn. Lákọ̀ọ́kọ́ ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ yìí pé ìgbà wo ni à ń ṣe ìpàdé. À ń ṣe ìpàdé ní ọjọ́ mẹ́ẹ̀ẹ́dógún. Ọjọ́ Sunday ló bọ́ sí. A máa ń bẹ̀rẹ̀ ìpàdé ní aago 7 àárọ̀. Bàtà bá fi máa rágo 9 sí 9 àbọ̀ àti parí. Báwo la ṣe ń dá owó? A fi gbèdéke lé owó. Iye tí oníkálukú bá ní ọjọ́ ìpàdé yẹn gangan ló máa dá tó dẹ̀ ní àkọsílẹ̀. A tún wá ṣe kinní kan nígbà tẹ́mi délé. A wá ṣe káàdì, ìyẹn ìwé pélébé. Tó bá wù ọ́ o lè mú lọ sílé, bó bá sì wù ọ́ o lè fi ilẹ̀ sí ọ̀dọ̀ àwọn alákòóso. Iye tí o bá dá à ń kọ síbẹ̀. A dẹ̀ tún ní tí olóyìnbó ń pè ní ledger tá a máa ń kọ sí. Kí ni àkókò tá a fi ń dá owó yẹn? Odidi ọdún kan ni la fi ń dá owó yẹn. Mo ti sọ̀rọ̀ lórí pé kò ní gbèdéke iye owó tí èèyàn bá rí. Tó bá jẹ́ pé lé ọjọ́ Sunday tòní 10 naira ló ní, kò dáa. Ọlọ́run lè gbé bó ṣe ń ṣe dé ní ọjọ́ 15 kò ní 20 pọ́ùn, kò dáa. Báwo la ṣe ń yáàyàn lówó? Ọ̀nà tá ń gbà yáàyàn lówó nìyí. Bóyá o kọ ìwé fún 1,000 náírà tó o fẹ́ yá, kì í ṣe ọjọ́ tó o bá kọ ìwé náà ló máa rí owó gbà. Wàá kọ ìwé sílẹ̀ bóyá lọ́jọ́ 15 tàbí 30. Ó wà lórí bí oníkálukú bá ṣe dáadáa sí. Báwo la dẹ̀ ṣe ń ṣe dáadáa sí? Tá a bá wo àjọ tó o dá, o fẹ́ yá 1,000 ṣùgbọ́n gbogbo àjọ tó o ti dá kò ju 200 náírà lọ. A lè yá ọ ní 1,000 yẹn. Gbogbo ohun tó ní àǹfààní láti yá kò ju 400 náírà lọ, which is 400 naira. Tó jẹ́ wípé ìpele méjì owó tó o ti dá sílẹ̀ tí ò ní gbé ọ́ lápá láti dá padà. Ẹlẹ́ẹ̀kejì lórí owó yíyá. Tó o bá yá owó kan, o ti yá 1,000 o ò tí ì san nínú ẹ̀ rárá, tàbí owó tó o ti dá kò tí ì tó 1,000 tó o yá, o ò lè yá owó mi. Ó di ijọ́ tí owó tó o dá tàbí nínú owó tó o yá o ti dá padà ká tó lè yá ẹ ní owó mi. Lórí ẹ̀ náà à ń gba èlé lórí owó, ṣùgbọ́n èlé tí a ń gbà á jẹ́ kó gun wá nípa rárá. Dípò tí a sọ wípé gẹ́gẹ́ bí àṣà Ìgbàjọ ayé mẹ́kàntìrí mo ti àsántírẹ́sì mi
owó tírẹ̀sì mi ni mo kàn mí wá bẹ́ẹ̀ tí owó interest ò bá ti gun wá lápá tí ò pọ̀ jù ó máa rọ̀ wá lọ́rùn láti tètè san bí àti ẹ̀ tí ì rí ojú owó tí a dẹ̀ ń dá àjọ wa lọ ó rọ̀ wá lọ́rùn láti san èlé orí ẹ̀. Kí ni èlé tó wà lórí owó? Ìdá méjì nínú ọgọ́rùn-ún, bóyá kí n tú yẹn palẹ̀ ní pé tí ènìyàn bá gba 1000 interest ẹ̀ ní oṣù kan ó jẹ́ 20 naira. Ṣẹ́yìn náà ti wá rí wípé ó rọ ènìyàn lọ́rùn láti yá owó àti láti san èlé àti láti máa dá padà díẹ̀díẹ̀. Ohun tá a dẹ̀ ń ṣe kò kí ń ṣe compound interest, mi ò mọ̀ mo ṣe fẹ́ tú ní èdè Yorùbá. Tí o bá yá 10,000 ogún náírà lọ́nà 10 which is 200 naira òní interest tí wàá san ní oṣù kan. Bóyá ní àárín oṣù yẹn Olúwa fún ọ ní oore ọ̀fẹ́ láti dá 2,000 padà, ó kù 8,000. Interest tá a máa san, èlé tá a máa san lórí owó yẹn ó jẹ́ lórí 8,000. 2,000 ti kúrò ń bẹ̀. A ní sọ pé torí pé o gba 10,000 o ò tí ì san 10,000 kó o máa san interest 10,000 lọ rárá. Báwo ni a ti ṣe ń pín owó? O ò ṣe, o ò jẹ. Àwa òjò ìyá kéésù mọ̀ dá tẹ́sẹ̀ rẹ̀ máa mú gangan. Iye ọba dá lọ àkó èrú sínú àjọ. Téèyàn bá dá 10,000 kọ́dún tó parí tó yá 8,000 tó dá 6,000 padà, ó kù 2,000 tí ó dá padà, ó sì ti dá 10,000. Nínú 10,000 á yọ 2,000 tiwa, sẹ́ńjì rẹ̀ tó kù àkọlé lọ. Ọlọ́run fún wa ní oore ọ̀fẹ́ níbi ọdún bíi mélòó sẹ́yìn. A ní ìpèníjà tó pọ̀ gan-an torí a yá àwọn owó kan jáde tí a rí gbà, ṣùgbọ́n Ọlọ́run fún wa ní oore ọ̀fẹ́ torí pé kò sí ẹni tí ò lè rí ìpèníjà. A rí i pé àwọn tá a fún lówó wọ́n ní ìpèníjà lóòótọ́, ṣùgbọ́n Ọlọ́run bá wọn borí ìpèníjà náà torí pé kí ni a ṣe nínú ìfẹ́, a ò fi agídí mú wọn tàbí pé bóyá ó di ọ̀rọ̀ tọlọ́pàá tàbí kinní kan ipò tí wọn ò sọ pé àwọn ò tiẹ̀ dájọ́ mọ́. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ ọ̀rọ̀ tútù, Yorùbá ní ọ̀rọ̀ ní mú idà jáde nínú àpò, ọ̀rọ̀ náà ní mú obì jáde nínú àpò. Ọ̀rọ̀ tútù tá a sọ fún wọn kò jẹ́ kán sá tàbí kán sá sẹ́yìn. Ọlọ́run fún wọn ní oore ọ̀fẹ́ ní ọdún kejì, wọ́n dá àjọ, wọ́n dá owó wọn padà, wọ́n gba àjọ, wọ́n tó gba èlé orí àjọ. Mo fẹ́ sọ fún wa pé ní ọdún tá a lò tán ní àjọ tá a kó tí ò ṣẹlẹ̀ rí, tí mo dẹ̀ fẹ́ má gbọ́ ní ibikíbi rí. Olúwa ràn wá lọ́wọ́ débi pé ìjọ tí a pín àjọ, ọjọ́ náà la pín èlé orí àjọ. Ní ọjọ́ gangan, àwọn tí wọ́n lè jẹ́rìí sí ọ̀rọ̀ yìí wọ́n wà níbí. Ọjọ́ tá a pín àjọ gangan la pín èlé orí àjọ. Kíní kan ni mo gbàgbọ́, Bíbélì ní ẹnikẹ́ni a lè rí ohunkóhun gbà bí kò ṣe pé a fi fún láti ọ̀run wá. Ó ní ẹnikẹ́ni nílò ọgbọ́n ní kó béèrè. Kì í ṣe pé bóyá ọgbọ́n orí mi ló tó bẹ́ẹ̀ tàbí ọgbọ́n orí àwa tá a jọ ń ṣiṣẹ́ papọ̀, ṣùgbọ́n oore ọ̀fẹ́ Ọlọ́run òun ló ràn wá lọ́wọ́. Ọgbọ́n Ọlọ́run òun ló ràn wá lọ́wọ́. Nípa ti ìfọkàntán, ó ní èdè kan tá a máa ń pè nínú ọmọ wa, tá a máa ń sọ yìí pé ohun kan ni, ohun kan ni, òun ló de gbogbo wa papọ̀. Ohun kan ni náà la dẹ̀ máa ń sọ. A dẹ̀ máa ń sọ fún wọn yìí pé orírun la wà yìí torí ibi tá a ti ń dá àjọ yẹn orírun wa ni. A dẹ̀ máa ń sọ fún wọn
ẹni tó bá dalẹ̀ á ba ilẹ̀ lọ ọ̀dàlẹ̀ balẹ̀ kú ẹni bá dalẹ̀ á balẹ̀ lọ. Ọlọ́run ràn wá lọ́wọ́ níbi ìyẹn nípa ètò àwọn tó ń mójútó torí mo sọ̀rọ̀ lẹ́ẹ̀kan ó ní àwọn tó ń mójútó owó. Ìgbà tí àwọn ènìyàn gbọ́ nípa àjọ yìí wọ́n ní wọ́n pè ṣé àwọn lè fowó síbẹ̀ ẹ̀rù ń bà àwọn ṣé àwọn á rí owó àwọn gbà. Mo ní pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run kò sí ẹni tí a fi owó síbẹ̀ tí ò ní rí owó ẹ̀ gbà. Let me quickly put this. Ní àjọ tá a dá kọjá tó bá ti di oṣù kẹsàn-án a kì í yá owó jáde mọ́ gbogbo owó ó gbọ́dọ̀ máa wọlé. A béèrè pé owó tó ń wọlé báwo la ṣe fẹ́ ṣe é. Ìyẹn bàbá yìí ìwọ náà ní kó máa kó dání. Ẹ̀rù kọ́kọ́ bà mí ṣùgbọ́n mo wò pé Ọlọ́run á fún mi ní oore ọ̀fẹ́ láti ṣe é. Ọlọ́run dẹ̀ fún mi ní oore ọ̀fẹ́. Over 2 million naira ni owó tá a gbà wọlé ó dẹ̀ wà nínú àkáǹtì mi. Ìjọ́ ta fẹ́ tú àjọ mo wà l'Ákúrẹ́ mo á lọ sí báńkì pé kí n lọ gba owó wàhálà bá dé ẹ bá sọ pé kò sí káàṣì ní báńkì. Mo wò pé ìwọ Ọlọ́run kán má máa fọkàn sí pé bóyá mo ti ná owó. Ok kí ni nǹkan tí mo fẹ́ ṣe app tí mò ń lò wọ́n upgrade ẹ̀ mi ò lè transfer more than 100,000 200,000 owó ń lọ 2 million yìí báwo ni mo fẹ́ ṣe. Mo ní ó dà ẹ bá mi kọ ìwé èló ni mo lè rí gbà ní 2 million wọ́n ní mi ò lè rí gbà ju 250,000 lọ ní kíni kò jọ mo fáríyá kò sí ní tí mo ṣe pàbó ni. Mo ní ó dà bí mo ṣe ń ṣe tọrọ owó ni mo ń ṣe tọrọ application. Ọlọ́run fún mi lórí ọ̀fẹ́ wọ́n ṣe application yẹn olókè mo ní màá lo ATM fún bí ọjọ́ 4 iye tí mo bá lè rí gbà. Mo ní another account access account mo bá transfer owó sí pé màá fi ATM màá fi withdraw. Àṣẹ lórí access account problem náà wà ń bẹ̀ mi ò lè transfer more than 50,000 kí n gba owó wàhálà dé. Olúwa báwo mo ti fẹ́ ṣe ẹni Ọlọ́run á kọ́ mi. Gbà tí màá ṣàpèṣe pẹ̀lú ìrànlọ́wọ́ ìyàwó mi kankan mo sáré bíi over 1 million naira gbédé gbàjọ. Bàdẹ̀ ṣe dé nínú pàdé tá a máa tó àjọ ni mo sọ fún wọn báyìí ló ṣẹlẹ̀ ṣùgbọ́n ẹni tó bá ní account màá máa transfer owó ẹ̀ sí ẹni tí ò bá ti rí kó tètè sọ fún mi. Olúwa dẹ̀ ràn wá lọ́wọ́ níjọ́ yẹn gbogbo wọn dẹ̀ gbà sí mi lẹ́nu. A dẹ̀ ṣe owó yẹn níjọ́ yẹn àwọn torí a ti ṣe balance of the account iye tó ní kálukú máa gbà iye gẹ́gẹ́ tán máa dá padà gbogbo àwọn tó dẹ̀ ní owó láti dá padà ní ọjọ́ yẹn náà ni wọ́n mú owó yẹn wá. Kí ni ohun tí mò ń tà láti sọ ni wípé ìfọkàntán ó wà láàrin àwọn tí wọ́n ń ṣe ètò owó ó tún wà láàrin àwọn tí wọ́n ń dá àjọ sí àwọn tí wọ́n ń ṣe ètò owó torí tí ò bá sí ìfọkàntán bẹ̀ nígbà tí mo sọ fún wọn pé mi ò rí owó gbà ayé ó ti ná orí ani awú ṣe bó ti mí tarin ó ti lápò orí akórin ayé ó ti lápò orí akórin èrí ta ni òun ló yá mi dọ́gbọ́n ṣùgbọ́n Ọlọ́run ràn wá lọ́wọ́. Ní àkótán ẹgbẹ́ yìí ti nílò ìrànlọ́wọ́ àwọn ènìyàn torí pé àwọn tó pọ̀ níbẹ̀ àgbẹ̀ ni wọ́n ọkùnrin ló pọ̀ jù. Àwọn ènìyàn ń dá láti ìta ńgbà tán gbúròó ẹ o àwọn ènìyàn ń dá láti ìta tí wọn kì í ṣe ọmọ wa wọ́n ń dá ìgbà tó gba owó wọn àwọn kan wà tí mo transfer owó sí tí wọ́n sí nígbàjọ ẹnìyẹn bá pè mí ẹ ló tẹ́wọ́ mo mọ̀ ọ́ kàn ní ìsìn ìkàrí bó ṣe jẹ́ ní àjọ ọ̀dá ni òbọ̀dá yìí hàn gbà sí òun bẹ̀rẹ̀ mi wọn ọ̀dáre ni o yọ ọdún yìí bọ̀ lágbára ọkọ̀ máa rán mi létí. Ẹ jọ̀ọ́ àwọn tí Ọlọ́run fún ní oore ọ̀fẹ́ tán ní fọ̀ tán lè kanná wọ́n lè dá sí i eléyìí ti kọjá pé ọmọ wa nìkan kò sí ẹni tí ò lè dá
mo dẹ̀ fi ń dá wa lójú wípé tó o bá dá àjọ ẹ kò sí pé mi ò rí àjọ gbà kò dẹ̀ sí pé mi ò rí eléyìí àjọ gbà ṣùgbọ́n kinní kan ni màá bẹ̀bẹ̀ tá a bá ń dá àjọ ẹ má jà lérò pé ibi àjọ yẹn náà ní pé ìbádẹ́ ti rógbà mí ní dájọ́ mọ́ kò yẹ kó rí bẹ́ẹ̀ ọlọ́run á ràn wá lọ́wọ́ á fi àsìkò yìí rọ gbogbo àwọn ènìyàn tó nífọ̀n lè kanná torí pé àgbẹ̀ làwọn tó ń dá àjọ yìí jù àwọn péréte ló ń ṣe okòwò láàrin wa èmi tẹ́ ń wò níwájú yín àgbẹ̀ lèmi fúnra mi gbogbo ènìyàn ló dẹ̀ mọ̀ mí Ìgbàjọ mo bá ṣe tán kí mi rọ ọ́fíìsì mi ní ìsìn ọ̀yẹ́ dá mi mọ̀ mọ́ torí máa ti dàbí gèdè àwòtọ́ ni so ẹ jọ̀ọ́ àwọn tí Ọlọ́run bá ràn wọ́n lọ́wọ́ àwọn náà lè gbé owó sílẹ̀ ní ọdún yìí a ti rí over 500,000 naira tí wọ́n ti gbé sínú ẹ̀ tí wọ́n dẹ̀ tún ṣe ń ṣe ìlérí pé báwọn bá ṣe rí bá a bá ṣe lò sí àwọn àtúgbé ìmí ìwá Olúwa ràn wá lọ́wọ́ ẹ̀wẹ́rẹ́ lélẹ̀ o. ẹ ṣe púpọ̀ Prince a rí nínú ọ̀rọ̀ tó ń sọ yẹn pé for any cooperative society to succeed ó depend lórí integrity and integrity dẹ̀ bẹ̀rẹ̀ látòrí leadership because mo ti rí cooperative kan rí tó yẹ pé wọ́n get loan from the federal government tó yẹ pé the leader of the cooperative ó lọ ń liaise pẹ̀lú bank managers tó ń mess owó yẹn up. Then how do you expect people to have trust in that kind of leadership? So nǹkan tó jẹ́ kí ọmọ wa kòde tó succeed ó ní pé leadership yẹn ní integrity. Hello? Okay. Nǹkan tó jẹ́ kí ọmọ wa kòde society succeed ni pé the leadership has integrity. Ó jẹ́ káwọn followers yẹn lè trust ẹ. So now that we are talking that the next economic survivor for the whole world now is cooperative societies. Nígbà tí o sí employment wọ́n sì tí o sí kìíní people are going to cooperative formations looking for corporate funds. So integrity and then making sure pé àwọn tẹ́ bá fi sí leadership yín àwọn tó wà competent ní tó ní ideas. So those are some of the things tó ń jẹ́ kí cooperatives kó succeed. So àwọn àdàkùn tí a máa mú lọlé nínú ìpàdé ìní òní yẹn. Next person to talk to us now is Elder Engineer Akin Rotimi. Àwọn ni Vice Chairman Moses Inawalaji Abuaba Trust Foundation. So Engineer Rotimi has been managing the Modupe Oreoluwa Widows Assistance Fund for the past 15 years. Nílùú Ìgbàjọ yìí náà ni o. Wọ́n fi ran àwọn widows lọ́wọ́. I'm sure many of us tó wà bí are aware of what we are talking about. So àwọn afẹ́kàn bá wa discuss pé how he has been doing it, what his experience has been, and what had made him so successful over the past 15 years. The Honorable Speaker and my moderators, I want to take an excuse from you. Mo fẹ́ kí àwọn ìyá wa àti bàbá wa dìde kájọ kọ orin yìí toró ti pẹ́ tá a ti jókòó. Orin tí mo fẹ́ ká kọ ni pé ó ṣojú mi mo yọ̀, ó ṣojú mi mo yọ̀, ọjọ́ òní ṣojú mi ò mo yọ̀. Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká dìde kájọ kọ. Ó ṣojú mi mo yọ̀, ó ṣojú mi mo yọ̀, ọjọ́ òní ṣojú mi ò mo yọ̀. Ẹ ṣé gan, ẹ jẹ́ ká jókòó. Kíkì pọ̀ jù, èmi náà kí n báwọn ará ìṣáájú ṣe kí n pé a kú ìjókòó, a kú àtàárọ̀, ìlú ìyá gbé gbogbo wa. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo ní oore ọ̀fẹ́ láti wà lábẹ́ ẹ̀kọ́ yìí àtètò yìí. Mo mọ̀ pé ìgbà ọ̀tun ti bẹ̀rẹ̀ nílùú Ìgbàjọ, Ọlọ́run á dẹ̀ jẹ́ kó máa tẹ̀síwájú. Torí mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wa nú wa tá a bá tiẹ̀ níṣẹ́ tá à ń ṣe, mo rò pé a lè mú kankan láti lò ní ìsìn nítorí pé
owó ò lè dènà tá a bá jẹ́ olóòótọ́. Nípa ohun tá a ní kí n sọ̀rọ̀ lé lórí ni pé bí a ṣe ṣe àṣeyọrí, ṣùgbọ́n màá fẹ́ kẹ́ ẹ mọ̀ díẹ̀ gẹ́gẹ́ bí my brother ṣe sọ bí àtùngbà ṣe délẹ̀ yìí. Ẹ rí pé ńgbà tẹ́ ẹ gbọ́ inú yín dùn, tí ò bá tiẹ̀ ń gbọ́ tẹ́lẹ̀ nítorí bí wọ́n ṣe sọ yìí, ẹ rí pé à á bẹ̀rẹ̀ sí í gbọ́ pé I mean, and to me, even in Lagos, I always look for Tungba. And anytime tí n bá ti dé Tungba ni mo máa ń tune sí torí pé tiwantiwa ni. Ẹ rí i pé wọ́n ní Moses Iná Ọlájí Àbọ̀ Abá Trust Foundation. But lábẹ́ ni ẹ rí Mo Dúpẹ́ Ọrẹ Olúwa Widows Assistance. Moses Iná Ọlájí Àbọ̀ Abá Trust Foundation came to life about 5 years ago. But the Widows Assistance Fund came to life about 18 years ago. Widows Fund ló fẹ́ bí ìyá ẹ̀, ṣùgbọ́n Moses Iná Ọlájí Àbọ̀ Abá Trust Foundation òun ìyá ń sìn. Ẹ rí i pé bàbá yìí kí ló mú kó dá kinní yìí lẹ̀ nígbà tí ìyàwó wọn kú ní 1997. Bàbá yìí ó bara jẹ́ lọ́pọ̀lọpọ̀ bí ìgbà tí ohun gbogbo ti tán ni, ṣùgbọ́n mo rò pé nínú èrò wọn àti nínú bí ìbẹ̀rẹ̀ ayé tàwọn náà ṣe rí, wọ́n rí i pé nígbà tí aya èèyàn tàbí ọkọ ẹ̀ bá kú, á dàbí ẹni pé ìgbà táyé parẹ́. So wọ́n á wò pé kí ni wọ́n lè ṣe tó lè mú inú àwọn opó dùn. Eléyìí fún ó take wọn about 6 years láti ronú nípa ẹ̀ tí wọ́n fi wá gbé ètò yìí dìde. Nígbà tí wọ́n gbé ètò yìí dìde, bàbá wa olóògbé A.A. Òjó àwọn ni wọ́n kọ́kọ́ jẹ́ alága, but nígbà tí àgbà ń dé wọ́n fi ipò alága sílẹ̀. Ìgbà yẹn lèmi gbà lọ́wọ́ wọn ni widows program yẹn continue. But eléyìí tí mo wá fẹ́ sọ the Moses Iná Ọlájí Àbọ̀ Abá Trust Foundation is a new one, and ẹ jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ ìlú yìí tó ń ronú jinlẹ̀ láti wò bí wọ́n ṣe máa ràn yàn lọ́wọ́. Kì í ṣe owó nìkan la fi ràn yàn lọ́wọ́. This man served the government from the whole western region to Oyo State and to Osun State. He spent only 4 months in Osun State. They wanted him to continue. He said he's not continuing. He retired. But ó wá gbé program yìí jáde láti máa bá àwọn senior civil servants lọ́sùn sọ̀rọ̀ kí wọ́n lè nítorí pé the service is becoming rotten. So ká wọ́n á wo bí a ṣe lè revive resuscitate the service. He was the person who started pé gbogbo retired permanent secretaries come together to advise the state. Mo rò pé my brother wọn á wà ń bí Bọ̀dé Oyà kan wà ń bí. So the retired civil servants wọ́n máa ń ti àwọn ìjọba lẹ́yìn, and that is gbogbo successes tí Ọ̀ṣun state ní lónìí nítorí pé wọ́n ń gbọ́ ìmọ̀ràn láwọn tí wọ́n ti bá wọn lọ́wọ́ àwọn tí wọ́n ti bá wọn ṣiṣẹ́ kẹ́yìn ni. Ètò yìí a ti ṣe fún bí ọdún mẹ́ta, ọdún kẹrin tá a ṣe yìí ṣe mọ̀ pé Ọ̀ṣun state ó tì wá lẹ́yìn nínú ètò yìí torí the booklet the professor tó wá lecture wa àwọn náà bá wa ṣe, so ó mì pé wọ́n appreciate ẹ̀. Àwọn náà fún wa ní lecture room, gbogbo tá à ń fowó ṣe tẹ́lẹ̀ wọ́n fún wa. So ibi tí story tí mo ń sọ ni pé bàbá yìí ló wá dá this foundation lẹ̀ about 18 years ago. Nígbà tá a bẹ̀rẹ̀ foundation yìí, ohun tí a ṣe ni pé nínú First Baptist Church òun ni a ti kọ́kọ́ bẹ̀rẹ̀, and the first people tó ń gba owó yẹn ní 2003 they were about nine widows. So and the whole money tá a fún wọn gbà yẹn was about 117,000. But to the glory of God, the money has grown as of last year to 1.5 million. And we started with about 9 widows. We have gotten to about 60 widows. Tí à ń fún lówó yẹn. Owó yìí kò ní èlé, ṣùgbọ́n à ń sọ pé báwo la ṣe ṣe àṣeyọrí. Àwọn tó fún wa lóore ọ̀fẹ́ àṣeyọrí ni pé it is a Christian-based
Christian-based loan agreement. So ìkíní nìyẹn pé inú ìjọ Ọlọ́run ló ti bẹ̀rẹ̀. ṣẹ́rí ńgbà tó bẹ̀rẹ̀ pẹ̀lú èèyàn mẹ́sàn-án, then ó extend dé the 3 Baptist churches in Igbajo. So ńgbà tó wá kúrò ńbẹ̀ ó wá extend to all the churches in Igbajo. As of the first time we started with First Baptist Church kan, then ó di 3 Baptist churches. Today we have 22 churches tí wọ́n ní ìpín nínú ètò yìí. Gbogbo ìjọ Ọlọ́run. I don't know of the future whether it will go beyond that, but for now ibi tá a dé nìyẹn. Ẹ rí i pé ara nǹkan tó mú wa ṣe àṣeyọrí ni mo kàn fẹ́ máa sọ ní kọ̀ọ̀kan sí i. We have a seasoned civil servant and a community man. Ẹni tó dá ètò yẹn sílẹ̀, ẹni tó fẹ́ ìlú ni. Ibi wọ́n ṣe primary school wọn díẹ̀ nífẹ̀ẹ́, mo rò pọ́n parí ń bí, wọ́n ṣe secondary school ń bí, then wọ́n jìnnà sílé. Ìgbàjọ náà náà fẹ́, so he's a seasoned community man. So mo rò pé ara nǹkan tó ṣe jẹ wọ́n lógún pé ká máa yá àwọn ènìyàn lówó nìyẹn. Then ètò yìí aro àròjinlẹ̀ rẹ̀ kì í kàn ṣe pé òdèlú para yẹn kọ pàró, aro àròjinlẹ̀ rẹ̀ ká tó bẹ̀rẹ̀ pé báwo la ṣe máa ṣe, báwo la ṣe máa grow ẹ̀. So ó ti ní òté bá a ṣe máa grow ẹ̀ tẹ̀síwájú. Bẹ́ẹ̀ náà ni it has been funded, managed and meant for people of the Christian faith gẹ́gẹ́ bí mo ṣe sọ. Then ara àwọn nǹkan tí kọ́kọ́rọ́ tó lókun ń dì í ni àwọn owó yìí, torí pé ẹnikẹ́ni nínú àwọn opó tó bá máa gba owó yìí, ohun tá a ṣe ni pé a mú ara ilé ẹ̀ kan wá, then pastor ẹ̀ máa sign ẹ̀ dẹ̀ mọ̀ pé àwa èèyàn a fẹ́ bẹ̀rù oníwàásù wájú Ọlọ́run gan lọ. So a rí pé wọn ní fẹ́ ṣe túmọ̀ síbẹ̀síbẹ̀ náà a rí pé àwọn tó ń jákùn mọ́sẹ̀ náà wà nù àwọn èèyàn yìí a ti máa débẹ̀. So then nígbà tí a bá fẹ́ yáàyàn lówó a máa ń wádìí ohun tó fẹ́ fi ṣe, and to a great extent they are very truthful, they are very sincere. Ẹlòmíà ní òun fẹ́ fi san owó school ọmọ school ni, ẹlòmíà ní òun fẹ́ fi kún òwò ni, ẹlòmíì at a stage nígbà tó ti ń gbà ti pẹ́ a ní òun fẹ́ fi kọ́lé ni. But provided you are able to pay back, we always give the loan on the 6th of July. Tí í ṣe ọjọ́ tí obìnrin yẹn kú ní 1997, 6th of July. So 6th of July ìbá ṣe Monday ló fọ́ sí, ìbá ṣe Sunday ni ọjọ́ yẹn la máa ṣe program yẹn. So nígbà tá a bá fún yàn ó tó mi pé before the 5th of July ọdún kejì o gbọ́dọ̀ san owó ẹ̀ tán, kò léèlé lórí. Mọ́ tó bá ti di around April báyìí nísìnyí to May form mi á jáde. So àǹfààní tó tún wà ń bẹ̀ ni pé tó bá gbà lọ́dún yìí tó bá ti dá padà o lè gbà lọ́dún tó ń bọ̀, o lè gbà jù bẹ́ẹ̀ lọ. So you can turn it around all along. Aláwọn míì tó ti gbà for more than 10 years, aláwọn míì tó ti gbà tán ti ṣe nǹkan rẹ̀ tán láwọn ò gbà mọ́ pé kẹ́lòmíì lè gbà. So bí so à ń wádìí wọn dáadáa kó tó di pé a fi lé wọn lọ́wọ́. Nígbà tó di ìgbà kan a wá ń wò pé àwọn obìnrin yìí ó yẹ kí a máa bá wọn ṣe ìpàdé, ká máa mọ àìní wọn, káwọn náà máa kájọ máa dialogue. So a wá fi ìpàdé sí the last Friday of every month. So àjọ ń gbara wa níyànjú, owó ẹlòmíì tó bá di pé ó ní ìṣòro díẹ̀, àwa tá a jẹ́ the committee, àwa mẹ́rin náà la jẹ́ the committee, à gbà wọ́n nímọ̀ràn bá a ṣe lè ṣe nìyí, bá a ṣe lè ṣe nìyí, bá a ṣe lè ṣe nìyí. Ẹlòmíì á ti gbé ìṣòro míì tó jẹ́ tí ì ṣe ìṣòro lórí òwò yẹn tó jẹ́ ti ilé ẹ̀ àjọ sọ̀rọ̀. So it has become a family tó jẹ́ pé àjọ ń bára wa sọ̀rọ̀. Eléyìí náà tún wá ràn wá lọ́wọ́ torí dípò káwa nìkan máa bá àwọn èèyàn tí torí oríṣiríṣi akúmọ̀mọ́júdì wà nú àwọn tán wà nú àwa tán tá ń yá lówó, ṣùgbọ́n àwọn fúnra wọn wọ́n ń bá wa bá wọn sọ̀rọ̀. So ó tún kó rọrùn fún wa. Then ṣe ẹni tó gbé owó yìí sílẹ̀ kò yọjú sí bá a ṣe manage owó yìí, ó fi ọkàn tán wa, and Ọlọ́run ò dẹ̀ jẹ́ ká dà á. Torí nígbà tí a bẹ̀rẹ̀ sí owó yìí gan mo máa ń sọ fáwọn èèyàn pé irú ilé 1.5 tí mo la yá wọn, we still have over 2 million naira left in the account.
bí wọ́n bá ṣe ń san bẹ́ẹ̀ ni àwọn upgrade ẹlòmíì bẹ̀rẹ̀ pẹ̀lú 10,000 ní about 18 years ago ó ń gba 100,000 ní ìsìn tó bá ti lè san padà. So the founder gave us the autonomy, and when he gave us the autonomy ṣe mọ̀ pé àwọn management fees kan náà máa wà tó máa fẹ́ reduce the capital, but God gave us the opportunity pé since tá a lo gbogbo owó yìí we have started to invest the remaining money mostly in treasury bill, so at least n tó bá mú wá ó lè mú 100,000 ó lè tó gbogbo expenses wa á lè wà covered lórí, so owó tí ẹni tó gbowó lẹ̀ faragun. So ṣùgbọ́n ká tó ṣe lé ká tó invest owó ẹ̀ o à ń sọ fún pé nǹkan báyìí la fẹ́ ṣe o tí a dẹ̀ ń gba àṣẹ látọ̀dọ̀ wọn. So very autonomous, no influence from anywhere, kò sí ẹni tó influence owó yẹn. Then ààyè wà à ń jẹ́ kí àwọn èèyàn limit wọn, ṣùgbọ́n ẹni tí ò bá ti meet criteria, like I said 60 people la fún ní owó yẹn ní last year, but I think about 65 applied. Àwọn míì irú màdàrú tó ń wà bẹ́ẹ̀ ẹlòmíì kì í ṣọmọ ìjọ but ó lè lọ bẹ pastor pé ẹjọ́ ẹ bá mi sign. Nígbà tá a bá find out a sọ fún pastor pé kì í ṣọmọ ìjọ bẹ̀ ó lọ sign, and we will call the pastor himself. Why did you sign for this woman? So ẹ mọ́ bínú kó ṣe bó ṣe gbé wá sọ́dọ̀ òun ni irú àwọn yẹn à knock wọn out. Ẹlòmíì ó lè jẹ́ pé ó kọ̀ láta fẹ́ ṣe interview ló mú balance owó ẹ̀ wá, à gba balance owó ẹ̀ ṣùgbọ́n à ní fún fọ́dún yẹn torí pé owó ẹ̀ yẹn ó ti fi kó wa láyà sókè. So ohun tó máa jẹ́ kó lò, but we can accommodate up to 100 people because there is the fund, and ẹni tó dẹ̀ fún wa ní orí ọ̀fẹ́ kò yẹ wá lọ́wọ́ ẹ̀ wò. Then there is the transparency in our operations. Kò sí màgòmágó kan, kò sí à ń ṣe nǹkan kan lẹ́yìn ilẹ̀kùn. Gbogbo àwọn obìnrin mo mọ̀ pé díẹ̀ wà láàrin wọn bí wọ́n mọ̀ bó ṣe ń lọ, kì í ṣe pé ẹnìkan jára lé ẹ̀. There was a woman tó jẹ́ pé ìyàwó ilé mi ni ló bá wá sanwó ní last minute, ó ní kán wá fóònù ló mú kì í ṣe irú ẹ̀. Kò bàbá ò ṣe dáadáa, mo ní tó bá ní mi ò ṣe dáadáa bí bá a ṣe máa ṣe nìyẹn. So kò sí màgòmágó pé àwa favour ẹnìkan tàbí àtòrí ẹnìkan jẹ́ aráalé ẹ̀ lẹ̀ ṣe yá lówó báyìí. Ìmọ̀ àwa mẹ́rẹ̀ẹ̀rin tó wà nù kọ́mítì yẹn ni pé àtòrí àti ṣe meeting lórí pé èlò la máa yá lágbájá àti agree lórí ẹ̀ kó tó di ọjọ́ yẹn. Nígbà tó ó ṣe rí pé gbogbo nǹkan àwọn èèyàn máa ń sí opportunity lóun gbà míì. Nígbà tó di stage kan torí from the last 18 years we have something we can call a bad debt of up to 400,000 till now, but we don't call it a bad debt. A ṣì ń pursue ẹ̀ títí di ìsìn. Nígbà tá a wo ohun tá a lè ṣe, it's a Christian base, but wọ́n tì wá débi pé à ń lọ fi ọlọ́pàá bá wọn torí nígbà tá a bá pastor ní a ní oore ni mo mọ̀ ṣe, ẹ̀dẹ̀ wá fẹ́ sọ di wàhálà tèmi. Nígbà tó bá kóòtù Bible lérí wa àwa náà á fàdí sẹ́yìn. So but a máa ń fi àwọn ọlọ́pàá àfi máa ń lọ dẹ́rù bà wọ́n, ṣùgbọ́n ọkàn ẹlòmíì yí gbè. So mo fẹ́ bẹ̀ wá àǹfààní yìí o lè máa gbà lọ́dọọdún. Mo mọ ẹnìkan tó ń gbà lọ́dọọdún tó fi ń kọ́lé, ó ti fẹ́ kọ́lé yẹn tán sìn, ó fi train ọmọ school and bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So àwọn ìṣòro tá a ní náà ni pé àwọn kan wọ́n jákùn mọ́sẹ̀, àwọn kan ti kú tó jẹ́ pé àwọn ọmọ wọn láwọn máa san tí wọn àti ìsàndè ní, ṣùgbọ́n àfi wọ́n lọ́rùn lẹ̀ a sì ń béèrè lọ́wọ́ wọn ni. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ọ̀pọ̀lọpọ̀ àwọn opó yìí ni ètò yìí tó fún wọn ní ọjọ́ iwájú tó dára, ìrètí ọjọ́ iwájú tó dára torí pé wọ́n rí owó ṣòwò. There is one woman here tí mo máa appreciate. She's disabled but she pays her loan regularly, earlier than anybody.
tó bá ti tó àsìkò báyìí lá ní bàbá mo ti lọ san ààbọ̀ ẹ o bàbá mo ti ṣe léyìí o so ẹ rí i pé ó dẹ̀ ń gbádùn ẹ̀ and àwa náà dẹ̀ ń rí inú òwò wọn pé òwò wọn ń tẹ̀síwájú sí i à ń rí i pé òwò wọn ń tẹ̀síwájú sí i kì í ṣe pé wọ́n fi ń jẹun torí a tún kọ́ wọn lẹ́kọ̀ọ́ pé bẹ́ẹ̀ ṣe máa lò ní a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ń gba ìṣàkóso lórí ètò náà mo sì mọ̀ pé pẹ̀lú àdúrà yín ètò náà máa tẹ̀síwájú Ọlọ́run yóò bá wa máa wà pẹ̀lú àwọn opó wa yóò bá wa dá ikú ọ̀dọ́ ọkùnrin dúró torí àwọn opó yẹn ọ̀pọ̀lọpọ̀ ní àwọn ọ̀dọ́ obìnrin tó wà níbẹ̀ I always pity them I know where the shoe pinches because I'm also a widower so mo mọ̀ bó ṣe ń dùn wọ́n sí so Ọlọ́run kó bá wa dá ikú ọ̀dọ́ dúró ó sì jẹ́ kí àwọn òbí yìí kan jẹ wọn ọmọ pẹ́ thank you very much. ẹ ṣé púpọ̀ sir God bless you. a ti rí nínú nǹkan tí àwọn dáde wa náà sọ sí pé gbogbo ẹ̀ tún já sórí trust transparency ìfọkàntán kéèyàn there is a policy kò sí pé bóyá àwọn ṣojú ṣáájú once we are set such an organization up you must be able to follow the strict rules and regulation kò ṣe pé o fẹ́ show partiality for anyone by the time you are bending the rule for somebody then you are already going up the cup so gbogbo nǹkan tí à ń rí bí yìí ẹ ká dì mú torí like I said earlier cooperative society and financing ogun ni the main fulcrum of what we came here to do today gbogbo àwọn tó kù kan wà fún wa ní support topic ni so ń gbà tá a bá kúrò bí náà tá a bá sọ pé kò a fẹ́ máa dá cooperative lẹ̀ o a fẹ́ mú nǹkan tí a rí bí yìí lò lélẹ̀ o ẹ máa fi ọkàn sí pé ẹni tó bá wà trustworthy ní kẹ́ fi sí in charge group yìí àwọn tó bá wà trustworthy ní kẹ́ jẹ́ kó jẹ́ member yín so that nǹkan tẹ́ ń dá group yẹn lẹ̀ fún wa lè ṣeé ṣe torí àwọn tó máa fún yín lówó àwọn náà gbà tó bá jẹ́ bá dọ̀ wọn tí yẹn bá rí pé bákanbákan ló ṣe rí ó lè má work out so ẹjọ́ ẹ fi sọ́kàn ara kan tá a gbọ́dọ̀ mú lọ lélẹ̀ náà nìyẹn Ọlọ́run wa dúró tì wá o. So the next person tó máa bá a sọ̀rọ̀ náà ni lecturer wa Mr. Kingsley Clemens ara kan tá a fẹ́ bẹ̀rẹ̀ wọ́n lè tẹ́lẹ̀ pé báwo ni báńkan ṣe máa help wa wọ́n ti dáhùn ẹ̀ wọ́n làwọn fẹ́ wá síbí yìí láti máa help àwọn trade organizations pé bóyá you are kí ló ń pè náà bóyá tailors group ní ẹ o bóyá mechanic group ní ẹ o bóyá bricklayer group ní ẹ o láyìn tó ń fẹ́ tò sí nìyẹn bẹ́ẹ̀ tèmi fẹ́ béèrè lọ́wọ́ wọn pé on the issue of onídùúró pé ọgbọ́n náà lè bá wa dá sí case onídùúró yẹn torí ọ̀rọ̀ onídùúró yẹn gbọ́n ló máa ń dí àwọn èèyàn lọ́wọ́ láti lọ gba owó láti lọ gbà láwọn microfinance bank yẹn ọgbọ́n òun náà máa bá wa dá sí ọ̀rọ̀ àwọn onídùúró yẹn and again like nígbà tó ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan wọ́n ń sọ̀rọ̀ ìyá Michael olóúnjẹ lẹ́kọ̀ọ́ tó fún lówó tó dẹ̀ ti di ẹni lansing ìyá Michael yẹn ò belong sí cooperative association ṣé pé tó bá rí ẹnìkan náà tó show promise bí yìí náà ṣé wọn lè help ẹ̀ náà ni so ẹ kàn là wá lóye lórí àwọn ìbéèrè méjì yẹn. ẹ ṣé gan sir ẹ jẹ́ kí n sáré mú ti ìyá Michael tẹ̀ sọ yẹn oríṣiríṣi microfinance bank mẹ́ta ló wà wọ́n ní kan unit microfinance bank kò lè operate ju àárín local government lọ àwọn yẹn ló fẹ́ pọ̀ jù ní Nàìjíríà then wọ́n ní kan state microfinance bank ò ní àṣẹ láti operate beyond a state and then wọ́n ní national yẹn lè wà ní gbogbo ìpínlẹ̀ orílẹ̀-èdè ló lè wà. Àwa at the moment we are a state licensed microfinance bank but a máa ń lo technology. ẹ mọ̀ pé tíjọba bá ṣòfin gbà mí àwọn ọ̀nà kan máa ń wà tó máa ń jẹ́ loophole téèyàn máa fi ń bì tòfin yẹn. So we are a state microfinance bank but a máa ń lo technology láti ṣe business outside Lagos State. We are in almost all the states through technology because we have mobile app. Any mobile app bí àwọn commercial bank náà
So even if you save money in my bank, through your mobile app, anywhere you are in Nigeria, you can always get your money. Now, Sherry, àti yáyàn lówó kéèyàn monitor ẹ̀ ó ṣe pàtàkì gan. Ẹ máa rí pé bàtà wọn dádì mi sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀ nípa monitoring. Àwọn kú mi náà cooperative náà, he mentioned the issue of monitoring, very very important. So ló jẹ́ kó difficult fún wa láti sọ pé okay o, a fẹ́ wá sílùú Ìgbàjọ and then individual a fẹ́ máa ṣe business pẹ̀lú. It will be very very difficult and almost impossible to monitor individuals. That is the reason why it is difficult to do that. Now, the idea of the more like the community base, Sherry ọ̀rọ̀ guarantee ó ṣe pàtàkì. Ìgbà tí dáàdì mi sọ̀rọ̀ tán sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, wọ́n ní pastor man sign fún àwọn èèyàn. That is the essence of either association, group, or community base. Nílẹ̀ Yorùbá a máa ń tijú gan. Yàtọ̀ sí ẹlòmíì tó ẹ pé bóyá ó kàn ti mọ̀ọ́mọ̀ jẹ́ criminal fúnra ẹ̀. Tí ẹ bá ṣe onídùúró mi, wípé ẹ lọ ẹ ṣe onídùúró mi mo yáwó, mi ò ní fẹ́ kán wá fẹjọ́ mi sùn yín pé mo jẹ gbèsè pé bí àmì ìsanwó yẹn. So most times it's like a social guarantee or a social security or a social collateral. That is how we call it in microfinancing. So it's just good enough because àwọn òfin kan náà wà tó ń de microfinance ó ní iye owó ta lè gbé síta line. In fact 50,000, let me just say it. CBN says and if you give out more than 50,000 out to anybody, you are expected to take security from that person. So what we do is I can conveniently give you 100,000 if you belong to an association without taking the security from me, because I have the association guarantee. And the guarantee I'm talking about is leader association yẹn ó máa fún mi ní guarantee pé ẹni member mi tẹ yá lówó yìí máa mi sọ kó sanwó padà. And the focus is business ni wọ́n ní láti fowó ṣe. Ṣẹ́rí ẹni tó bá ní business tó ń ṣe tó bá da 50,000 100,000 sínú business yẹn tó bá jẹ́ ẹni tó ní discipline tó ń jẹ oníjẹkújẹ tó ń ṣe ẹni tó yẹ pé party kan wà lónìí ó ra aṣọ ẹbí ó ra eléyìí ó ra eléyìí business yẹn á pọ̀ owó yẹn padà. The testimony I've had from my brother, the man in charge of cooperative, and my father in charge of foundation is fantastic. It's so obvious that people of Igbajo are disciplined and they are enterprising. Because I'm being honest to you, àwa lẹ́kọ̀ọ́ gan amọ̀ tó ju wá ń rí kò easy láti gbowó láti yá loan kéèyàn dẹ̀ dá sórí business kí business ẹ̀ dẹ̀ kó pọ̀ padà easily. It's never easy. So we understand a lot of these constraints and challenges, especially in this type of economy that we have. You know, regular, there are so many things that can affect the prospect of your business and every other thing. But our intervention in Igbajo, like I've said, which I shared with Adigbite, is that we would love to come in, partner with Igbajo Development Association, and then partner with associations and groups, if possible cooperative societies, and then we'll be able to come in, and assist people to grow their business. It's easier for us as a microfinance bank. Don't also forget that owó tá fi ń ṣe business yìí deposit ni òun government. I've been running this microfinance bank for 4 years. I've been in the microfinance bank for about 8 years, and I will tell you that we don't have a single kobo from government. It's deposit from people. People want that deposit back with interest. So for every money that we give out, we must also ensure that that money comes back. But I have a mandate that through the Igbajo Development Association, we'll come up with something that is workable and that we, assist a lot of people. I want to come back again next year and be able to call out people who have benefited from what our plan is and see that people have actually been impacted upon. There is no way. Owó ṣe pàtàkì. So many people have ideas, but when there is no finance, there is nothing you can do. Ẹ ṣé gan. Ẹ ṣé púpọ̀ àti lọ sí ìparí program yẹn díẹ̀díẹ̀. Is there any question from the? Please come
ìbéèrè. orúkọ yín àti ìbéèrè. Simeon Káyọ̀dé Ọláníyà láti ilé lẹ́mìkan. A kú ọdún o àṣeyí sàmọ́dún ọlọ́run á dá wa sí di ẹ̀mí o gbogbo tá a tọrọ lọ́wọ́ ọlọ́run lónìí ọlọ́run á mú wọlé àṣẹ. Ǹjẹ́ ó ṣeé ṣe láti mú kí ènìyàn kan kó bá yín dòwò pọ̀ láìsí pé bóyá ó fẹ́ yáwó tàbí kò yáwó? ṣé ẹ ti gẹ́ẹ̀tì ìbéèrè? ok. Ẹ̀wọ̀n ara rere o. First of all, I'd like to introduce myself. My name is Engineer Okay. My name is Engineer Okay. Ilé Awòrán. My comments, in fact, ní láti kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ àwọn panelists yìí nítorí pé ẹ̀kọ́ tó ń kọ́ wa lénìí ó wà very very tangible and renewal of our knowledge. I would have loved to talk on each of the participants, but time will not allow it. But first of all, I would like to thank the Economic Summit personnel tó wá láti wá bá wa sọ̀rọ̀. I have enjoyed benefits of this bank. In fact, I want to say you should help me thank architect very very well because he assisted me. When I came to Igbajo about 6 years ago, I started my family with just about 3 million. At a stage, I realized that hiring caterpillar, breeding bridge, making road to my farm was more than the total money tí èmi ti gbẹ́kẹ̀lé tí mo fi wá dáko. He came to my aid. He gave me a substantial loan which helped me at that time. I will continually be grateful to your bank for experience I've had. If I have to go one by one, I would like to jump the next person. But thank Tungba. I knew him when he started this, and in fact, I'm heavily moved by his contribution to this our society, Igbajo. I told him few stories about myself. I left Igbajo 1960 when I was just in Form 2. I've lived in Britain, I've lived in Germany, I've lived in Italy, but what I want to emphasize is the interest he has about Igbajo. Nítorí pé ìfẹ́ tó ní sí Igbajo ó jẹ́ ara nǹkan tí ó dùn mọ́ mi nínú pa ẹ̀. Honourable, I have two ọ̀rẹ́ méjì mo ní Igbajo because he's a farmer. So ọ̀rẹ́ mi ni. Tani. Okay. Rotimi, you have done a lot for Igbajo. Àbúrò mi tó dà ní ẹ, inú mi dùn fún gbogbo iṣẹ́ tó ṣe. Táíwò Ọmọba Ọ̀kàrẹ̀, I'm highly impressed about you. Ẹ̀wẹ̀rẹ̀ lele tá a bá fojú sùn ìgbà tí ìpàdé ìbẹ̀rẹ̀ ó kún fọ́fọ́. Tí màá bẹ IDA ẹ má jẹ́ kí ìpàdé tòní jẹ́ òpin lọ́dún ni. Ẹ fi àwọn èèyàn sí Ìgbàjọ
tí àwa cooperative lè máa wá bá pàápàá jùlọ màá rọ ẹ̀yin ìyá wa gbogbo torí tẹ́ ẹ ní lọ́kàn ni pé microfinance wọn á bẹ̀rẹ̀ sí yá yín lówó lónìí ẹ jọ̀ọ́ ẹ wá cooperative tó ti wà nílẹ̀ tán ti register ẹ darapọ̀ mọ́ wọn ẹ ti gbọ́ pé wọn ò lè fún orí kọ̀ọ̀kan lówó láti yá owó ẹ súnmọ́ gbogbo cooperative tó ti lórúkọ tó ti register pẹ̀lú state government kówó yìí lè bọ́ sí yín lọ́wọ́ lórúkọ Jésù tẹ́ bá gbà ẹ ní fi wá àìsàn lórí àwọn ọmọ yín lórí ọkọ yín IDA adúpẹ́ lọ́wọ́ yín ohun dáadáa lẹ ṣe fún wa nígbàjọ lónìí lórúkọ Jésù a máa mọjọ́ tòní fún ọjọ́ tó dára jù ní ìgbàjọ ẹ̀yin èèyàn wa tẹ́ wá bẹ́ẹ̀ bá ń padà sí ibùgbé yín ọkọ̀ yín ò ní forí ṣọ́gi ẹ̀jẹ̀ Jésù Kristi a máa sàn lórí yín ẹ ní kábàámọ̀ pé wá sílùú ìgbàjọ. Thank you very much. Thank you very much. I'd like to call on Mrs. Motunrayo Laditon for closing remarks. Ẹ kú àtàárọ̀ o ẹ̀yin bàbá mi àtẹ̀yin màmá mi a dúpẹ́ lọ́wọ́ yín pé a pè yín ẹ jẹ́ wa ẹ dẹ̀ tún fún wa ní àkókò yín ó yẹ kẹ́ lọ sóko lónìí ẹ lọ ó yẹ kẹ́ sí ṣọ́ọ̀bù lónìí ẹ ṣí a dúpẹ́ lọ́wọ́ yín o ẹ rán wa níṣẹ́ ẹ fowó tó wa nílé ìwé a dẹ̀ ti wá wúlò fún yín báyìí a ó máa rí yín bá lórúkọ Jésù a ò ní kú mọ́ yín lọ́wọ́ o àwa náà a máa lọ láyọ̀ a máa bọ̀ láyọ̀ a dúpẹ́ lọ́wọ́ yín ẹ ṣé o àwọn àbúrò wa gbogbo yín lè máa benefit from what we have done today. And we are expecting you to be available when all these people be around to execute all these promises. God bless you all. Thanks for coming. We are grateful. To all our panelists, thank you very much. Ní báyìí a ó gba àdúrà ìparí máa pe olóyè Láyé Ọ̀dẹ́kúnlé kan fún aládùúrà parí. Ẹ jẹ́ ká dìde ká gbàdúrà. Ọba tí ọpẹ́ yẹ ọba tí ọpẹ́ tọ́ sí adúpẹ́ fún oore ọ̀fẹ́ tẹ́ ẹ fún wa ìgbà tá a fẹ́ bẹ̀rẹ̀ ohun gbogbo àfiléyìn lọ́wọ́ ẹ kò jẹ́ kí rògbòdìyàn kó ṣẹlẹ̀ ẹ kò jẹ́ kó yí ojú kọ́kọ́ ẹnìkankan nínú wa olùẹ̀gbọ́n ọpẹ́ wa Olúwa a máa túká lọ sílé oníkálukú wa ẹ̀yin ní ààbò tó ju ààbò lọ pàápàá jùlọ àwọn àlejò wa tó ń wà látòkèrè rere ààbò yín ẹ jẹ́ kó wà lórí wọn ẹ̀jẹ̀ Jésù Kristi tí ń sọ ti àlàáfíà tí ń sọ ti ìṣọ́ tí ń sọ ti ààbò a máa sọ sórí wa nígbà tá a bá tún máa péjọ lẹ́ẹ̀míì ìròyìn rere là á mú wá síbí okòwò á gbòòrò sí Jésù Kristi Olúwa wa. We take Igbajo anthem, Osho anthem, and national anthem. Shall we rise? Ọmọ Oòduà ni
Hey.